ṣẹwà inú owó lálá àìkú bá lè rọ̀ àní wàrà wa ti. ẹ̀yin tẹ́ wá bí lọ́dún yìí ìwòye ọdún tó bọ̀ àtijọ́ ṣe náà. wọ́n ní ìtọ́jú wẹ̀rẹ̀ tó kú tẹ́lẹ̀ àsìkò wẹ̀rẹ̀ ti gbé àjà. ẹbí ọmọ kì í pọ́kú ọmọ ẹ̀kọ́ mẹ́ta tí wẹ̀rẹ̀ wọn ní gbókùn wá sínú ilé yìí. ẹ máa pẹ́ àrùbá bàtà lọ́wọ́ àjàgbá lọ́wọ́. Ẹ̀mí ìmọ̀ràn tẹ́lẹ̀ kan gbà orí ẹ̀sán náà jẹ́ sọmọ nígbà máa wọ̀ fóbìnrin àti ìlú gbọ́dọ̀ wọ́n bẹ̀. Ẹ̀mí ìnana àjèjì tó bá wà gbọ́dọ̀ hàn ẹ́ bọ́rọ̀ hàn lọ. Ẹ máa pẹ́ ní bóyá bóyá ọ̀gbọ́n èdè bóyá ọ̀gbọ́n èdè bàbá wa mi lọ́jà bóyá. Ṣé rí yín náà tó ń wò dùn náà bí mo kíkò òkú ìdùnnú òní.